ọmọdé òjòbí àgbà òjòyè bọ́wọ́ ọmọdé ọba ètò pẹ́pẹ́ ọwọ́ àgbàlagbà náà ò wá kèrègbè ìhà téèyàn bá kọ sẹ́mi alára ni olèmi Abimbola Akewi Agbaye o ni wọ́n kọ sí tọ̀hún Alani Adébọ́lá onílọ́jọ́ bí àbúrò mi Oyeniyi mi ọmọ Agbeniga ọmọ ẹ̀ṣọ́ Ikoyi ọmọ Agbonyun Muhaz aládé ẹ̀ṣọ́ Ikoyi ọmọ Agbọ̀nrín kúsà o bàbá yín lọ́mọ ẹ̀ṣọ́ Ikoyi ọmọ Adílẹ̀ ẹ̀ẹ́dógún ẹ̀yin lọ́mọ Agbọ̀nyìn ọmọ Agbọ̀nyìn okùn tó so mẹ́sàn Onikoyi lẹ́sẹ̀ ìjọ́sí okùn tó so mẹ́sàn Onikoyi tí ò jẹ́ sí Onikoyi yóò lè jagun alójó Ikoyi ní gbọ́fà lẹ́yìn ojú Ikoyi ní gbọ́fà wájú o alágbára àwọn Ikoyi ahọ́n ni bàbá yín fi gbọ̀ta ẹ̀yin lọ́mọ ọ̀dọ́ náà fún yọ̀yọ̀yọ̀ dágbà ọ̀fàlẹ̀ Ikoyi ẹ̀ṣọ́ ọmọ Agbonyun Ikoyi ẹ̀ṣọ́ ọmọ ọwọ́ ṣòkòtò kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà ọmọ afọjọ́ gbogbo múralẹ̀ dógún ọmọ ọlọ́fà ṣèlèlè kànnàkànnà orí òro ogun àjàwẹ̀yìn nímúlẹ̀ Onikoyi wù mí ogun ojoojúmọ́ ooo nímúlẹ̀ bàbá yín sú mi lọ ọmọ párapẹrẹ ọmọ jẹjẹ ti pẹ̀ ọmọ kàkà kọjẹkọsùn akúkú pọnmọdé òdola àbúrò mi jẹ́ ìfẹnu mi ṣàdúrà fún ọ olówó ìwọ̀n ilé ajé owó ní wọ́n lọ́wọ́ rẹ iyọ̀ ìwọ̀n ilé olókun ayò ní wọ́n lọ́dọ̀ rẹ òjò oṣù ẹ̀rùn yóò nílò ọmọ aláàkàn rẹ ọmọ fọkun bó ṣe wá wulẹ̀ kọ́ ọpẹ́ láyé tó ó ní fojúmọ̀ sàárẹ̀ ọmọ happy birthday to you àbúrò mi.